Ìṣọ̀lá ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe. Adémọ́lá ṣọdún ayọ̀ o ara ire ló fi ṣe o. Ìbànújẹ́ kò ní kàn ẹ́ láéláé, ìdààmú o kò ní kàn ẹ́ o. Adémọ́lá ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe. Ìṣọ̀lá ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe. Ọmọ Táyé Lolú o. Sodiq Adémọ́lá Bídèmí Ìṣọ̀lá tí ń ṣọjọ́ bí ló ní gbéra nílẹ̀ kó dìde. Ojúmọ́ ti mọ́ o. Ọmọ Abíọ́dún Àbíkẹ́ ni mò ń ké sí o jàre. Ojúmọ́ tó mọ́ lóde tó ní ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀ ni. Torí òní ní ṣọjọ́ bí rẹ̀ gangan, àṣeyíṣà mọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbìnjẹ kára wọn máa fi kára wọn fọ́ mi mu. Ìbàdàn mọ̀jà bó ti kógun kára wájú, ogun jàjà kókó wọn nílé Olúyọ̀lé rí. Ọmọ àgbọ̀ sásá ogun mọ́mọ́ sá, ọmọ àgbọ̀ yàyà ogun mọ́mọ́ ya ibẹ̀ níṣẹ́ lè mama tó bí ọlọ́mọ gangan. Nílé Abíọ́dún Àbíkẹ́ o, Ìbàdàn ló mọ̀ ó Mọ́láyípo. Ìbàdàn tẹ́rí yẹn kọ̀ wọ̀ sí, wọ́n kọ̀ gbéraga, wọ́n kọ̀ mẹ́lẹ́ nílé mama tó bí ọlọ́mọ gangan. Adémọ́lá kó gbó bí olú gbogbo tí ń gbó o. Mo rò pé Abídèmí kó gbó bí olú gbogbo tí rí bò. Ọmọ Táyé Lolú tí ń ṣọjọ́ bí ló ní. Ìṣọ̀lá ò ní kú ní rèwerèwe, orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé lọ́lé Elédùmarè. Torí ẹ̀sà ló ní kí n pè é bí ológun ẹrú o. Bólú ti fẹ́ ló ní kí n pè é bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Bólú ti fẹ́ ní kí n pè é bí elégbèjì àdáni. Ìṣọ̀lá o, àṣeyíṣà mọ́dún nínú owó, àṣeyíṣà mọ́dún nínú ọlá, àṣeyíṣà mọ́dún nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́ọ̀lọ́ wọn bá ní. Mo gbọ́ ọmọ Táyé Lolú, ìbò níṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan kí n máa bá orílẹ̀ bàbá tó bí ọ. Torí Bólú ti fẹ́ ní kí n mọ́ ṣaláì délé àwọn bàbá tó bí ọ. Àní Esther ní kí n rántí kí n yà nílé àwọn bàbá rẹ̀. Ó pé Ìdìgbò níṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹkùn tó fi tìrùtìrù tó fi torítorí o. Ọmọ ilé ìlú Péjú l'Èjìgbò ni mo ń ké sí. Ìṣọ̀lá mọ̀ wá gborí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Abídèmí ṣé kí n mọ́ ọ lọ, ṣé n mọ́ ọ lọ. Adémọ́lá ṣé n mọ́ ọ lọ ṣòsì ìkọ̀kọ̀ torí Bólú ti fẹ́ lónìí mọ́ relé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ kíkan l'Èjìgbò, ọmọ kíkan ará Èjìgbò ni mo ń ké sí. Èjìgbò mo rò ó, ọmọ apẹran ńlá jẹ, ọmọ apẹran ńlá bàjẹ́ ni wọ́n kí yín nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìṣọ̀lá Bídèmí Adémọ́lá Sodiq ọmọ Táíwò, ọmọ onírè òní, ọmọ Kọ́sàkì ni wọ́n kí yín nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ará ọ̀hún mòwó, ọmọ Sòlẹ̀kẹ̀ gbáríyẹ, ọmọ kọ̀ọ̀kọ̀ kọ́nilẹ́sẹ̀ kápá nílé bàbá tó bí ọlọ́mọ ń jẹ́. Òpá ní ilé Elékìjà níyí, ọmọ ewúkẹ́lẹ́ máa jà. Ire ní mò gún ọmọ awúlẹ̀ wúwo, ire ní mò gún ọmọ alágbẹ̀dẹ ni wọ́n kí yín nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ògún onírè ọmọ abúlẹ̀ sówó, ẹnìkan kì í bímọ nírè kó tòṣì, ẹnì kò bímọ nírè kó pò ṣe owó nílé bàbá tó bí yín lọ́mọ ní níná. Àbò owó níyín ẹ̀yin fi ṣọmọ nílé bàbá tó bí yín lọ́mọ. Àbọ̀ ọwọ́ wálẹ̀ yín fi ń ṣẹ̀ṣọ́ owó nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ire ní mò gún ní yín ṣẹ́. Sodiq Ìṣọ̀lá mọ̀ gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi torí Bólú ti fẹ́ lónìí mọ̀ relé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní Ẹ́sítérì lónìí mọ̀ relé àwọn bàbá tó bí ọ. Ọmọ ewu wìnìwìnì tí mo kàn kú lọ́nà Èjìgbò níjọ́ sí. Ewu ló bí olóòótọ́, ìwọ gbọ́dọ̀ mẹ́mọ́ ọpẹ́. Ògìyàn mú níṣe bóun lówó ọ dàgbà, ìwọ gbọ́dọ̀ mẹ́mọ́ ògùrọ̀. Nígbà tó mẹ́mọ́ ọpẹ́ tó sì mẹ́mọ́ ògùrọ̀, kí ni gbágbúrú ní ọmọ rìn nílé bàbá tó bí ọlọ́mọ sí, nílé bàbá tó bí ọlọ́mọ sí. Àbẹ́ wa rí gbọ́ ọmọ ewu dé,
ewu dé ilé ewu dàgbà nílé bàbá tó bí ọlọ́mọ ṣàgbàdé ewu níwìnì mo kàn lọ́nà Èjìgbò níjọ́ ọjọ́ sí ọmọ adájọ́ jiyàn nìyí ọmọ adájọ́ jọ̀wẹ́ ewu wìnì mo kàn lọ́nà Èjìgbò níjọ́ ọjọ́ sí ọmọ olóṣàbọ̀nú. Adémọ́lá Sọ̀díkì ọmọ àti ìdíje gbìn ní ìyẹn ọmọ olómi mẹ́ta yà kíwọ́ lọ́la ara mẹ́nu ara olúbùrúsà nìyí ara odò tí ń jó olúpọ̀n nílé tí ń jáyé gbogbo Zàgbàdé wúwìnì mo kàn kú lọ́nà Èjìgbò bàbá yín tí ní ilé wọn kì í gbin akọ iṣu ohun ẹ bá nílẹ̀ gbìn nílé ewúra ni wọ́n gbìn nílé bàbá tó bí ọlọ́mọ tẹ̀ ń pa lákọ̀ iṣu wá jẹ nílé bàbá tó bí yín lọ́mọ bàbá yín lákùkù lókù tí ó sì nílé bàbá tó bí yín lọ́mọ àṣeyí Ṣàmọ́dún Sọ̀díkì tí ń ṣọjọ́ òbí ló ní ọmọ Táíwò mo pàdé Mọ́lá Ìṣọ̀lá o kóríjó pẹ́ kóríjó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ọmọ Abíọ́dún Àbíkẹ́ ni mo ń ké sí ní gbèjégbèje ṣé bí ìwọ ni mo ń ké sí ní mẹ́jọ torí Bólú ti fẹ́ lóní ìkìọ̀ bí ológun ewu Bólú ti fẹ́ lóní ìkìọ̀ bí ọlọ́gbọ̀n Ìwọ̀fà Ẹ́sítérì wá ní ìkìọ̀ bí elégbèje àdáni àṣeyí Ṣàmọ́dún lọ́lẹ̀ Elédùmarè ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùn ọdún ire ní lọ́lẹ̀ Elédùmarè ọba mi ọ̀rẹ́.